ológun olórí ibú Ajíbádé ọlọ́sà bọ́dé nílò láyé máa wò ní sórí rẹ̀. èyí ti ṣe. èwo òdi òṣòkò ni ìwọ Ajíbádé ọlọ́sà. sọ́ǹkà. ẹsẹ̀ kí ló ṣe é kí ló gbé mi tó bá wọn. òní ló kù èmi mo sọ bẹ́ẹ̀ fún. èmi. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. àmọ́ tó bí ọ̀gbìnlẹ̀kùnkù rẹ̀ ò tó bẹ́ẹ̀. ó ti fi gúlúgí dandan ní kó gbóhùn gì. ó ti fọ pẹ̀lúpẹ̀ ó gbóhùn ọ̀pẹ ó ti sọ̀kò sórù ló gbóhùn òní lèmi mo sọ bẹ́ẹ̀ fún. níwọ̀. ó ti fi kíní bí sẹ́ni sọ̀kò sẹ́yìn àwọn àgbà. àgbàwọ́. àwọn àgbàlagbà ó jẹ́ ti fún tọ̀dẹ̀ ọ̀rẹ́ lónìí mi mo sọ bẹ́ẹ̀. mo mà sá mo mà wòlì mo mà sá jì mo mà sá kó mo mà sá mo mọ̀gún mo mà kàlà mo mẹ́yẹ. bàbá mọ̀gún o mọ̀ gbọ̀n ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ ti dòkú ọ̀gbẹ̀rì tó kúrú gbọ́dọ̀ láì ṣàwọ̀ babaláwo tí wọ́n kò ní wọ̀gbọ́rọ̀. onílàmọ̀ pọ̀lísẹ́gùn tó wọ̀gbọ́rọ̀ ní wọ̀pọ̀ kó ọ̀gbẹ̀rẹ̀ òní jẹrà gbọ́dọ̀ olókùn òní gbà kàfùgàn kó kó wálé látọkọ mélòó nílé tìrẹ sọ̀nkà. níwọ̀. èmi ó gbà ọ́ dàn. ewé ọ̀tọ́ bẹ́ẹ̀ kí ni wọ́n wá tẹ̀tù tí mo tó kó wá igi lásán ni. ìdí ń sọ ni pé ariwo tí mò ń bọ̀ ọ̀pá ebú ti là á ti fojú kẹ̀kọ́dù ẹ̀yìn ti fọ́ àti fojú kòrò mọ́ di ẹkú ti màsírí ìbọn igi lásán náà ń gbẹ torí gbà ó ti ń tẹnu bọ́dù yìí ló pa ọ́. wọ́n fẹ́ pé mú ọmọ yìí. ìṣe lábìlẹ̀ mi àwọn kòkò iná ńlá yìí lórí gbogbo ẹ̀yìn ajíṣẹ́bí òjò tún ní mi òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ewúrẹ́ mi ò ṣe wí láàjọ mẹ́rin kọ́ dáná rú òkè ní wòlú ọmọ àgbọ̀nà. èmi. àdásítọ́ tí ó kọ́ ọmọ àjàmọ́jà bí èmi mọ̀ sọ bẹ́ẹ̀. ilẹ̀ ilẹ̀ igi tí lọ fọ́sẹ̀ ilẹ̀ ó kú èmi mọ̀ sọ bẹ́ẹ̀. ó kú. bàbá mi bàbá mi ilé ó wọ̀ bàbá mi máa ká yọ sí mọ́lẹ̀ ẹ̀jẹ̀ wọn ní wọn kọ́kọ́ odò tí rú mìnìmìnì. bàbá mi bàbá mi bàbá mi bàbá mi bàbá mi. bàbá lọ́kùnrin lè bàmí lọ́wọ́ rẹ o. ìwọ kẹ bẹ́ẹ̀ni mo wí fún ọmọ ẹkẹ ni ọ ajé sí ni ọ ọmọdé àgbo sí ni ọ nírọ̀rọ̀ ìwọ sẹ́yìn jáde ó bọ̀ bí akẹ́kẹ́ ọkọ̀ tuntun ni bàbá súnmọ́ ní ọ̀sẹ̀ kan. bàbá mi bàbá mi. wọ́n ní sọ̀tẹ̀lẹ̀ ní kò túlẹ̀ mi bí n bá gbé bọ̀ wọ̀ ọ́ dàgbére fáyé bàbá rẹ ló kù wọ́n ń bẹ láyé àbúrò rẹ ń bẹ láyé mélòó mo ti ṣe àkọ́kọ́ rẹ o sọ́ǹkà bàbá mi ọ̀ ní sórí rẹ o. bàbá mi ọkùnkù tí a ta lónìí ọ